Good evening and welcome to the evening news on OSBC television. My name is Moturayo Ayegbayo. President Muhammadu Buhari has admonished political leaders to stay focused and uphold the ultimate objective of promoting interest of the country, rather than engage in the self-centeredness that led to the loss of about 1 million lives in the Nigerian Civil War of 1967 to 1970. President Buhari made the remark when he received former state chairman of the defunct Congress for Progressive Change, CPC, at the presidential villa, Abuja. He noted that the passion and zeal for improving the livelihood of Nigerians, which culminated in the creation of the CPC, had not dwindled, calling for more steadfastness as Nigerians. Buhari therefore charged the experience of the Civil War must not be allowed to repeat itself, noting that the CPC was founded on the bedrock of patriotism and loyalty to the unity of Nigeria. A statement issued by Femi Adesina, special advisor to the President of Media and Publicity, quoted the President as saying that the main objective is the Federal Republic of Nigeria. The Independent National Electoral Commission, INEC, has denied a media report that it had accorded recognition to Senate President Ahmed Lawan and former Minister of Niger Delta Affairs, Honorable Godswill Akpabio, as the senatorial candidates for Yobe North and Akwa Ibom North West, respectively. The electoral umpire revealed that they maintained that the All Progressives Congress, APC, had no candidate for Yobe North, as the party failed to present Bashir Mashina won the tickets. Edom said they duly participated in the Akwa Ibom Northwest APC Senatorial District primary election held on May 27, 2022, and won in line with the 2023 election timetable and guideline. The former minister, on the other hand, said he won convincingly at a separate rerun primary at the instance of the APC National Secretariat. The terrorists that attacked the AK-9 Abuja Kaduna train passengers on March 28 have released another 7 hostages, including a family of 6 and a woman. The identities of the released family of 6 are Abubakar Idris Garba, his wife Miriam Abubakar Robo, and their eldest son Ibrahim Abubakar Garba, who is 10 years old. Others include Fatima Abubakar Garba, Imran Abubakar Garba, and youngest Zainab Abubakar Garba, who is only 1.5 years old. Abubakar Idris Garba, a staff of the National Assembly Service Commission, is the son of a former military administrator of Kano and Benue State. Also released is a 60-year-old woman, one Ajia Aisha Azan, who was said to have been released due to life-threatening health challenges that deteriorated his health recently. Ojochi Komamu says of Kaduna-based deserts to controversial Islamic cleric Sheikh Ahmad Gumi withdrew as one of the negotiators. He confirmed the release of the 7 hostages to journalists in Kaduna, adding that the 7 were released following the intervention of his principal, Gumi. Osun State Governor Mr. Adegboyega Oyetola has condemned the killing of 2 members of a family in Eden North local government area of the state over unresolved arguments. The deceased Abidin Olalekan and Kafayat Olalekan were allegedly murdered by a police officer on the order of a serving lawmaker. Governor Oyetola, in a statement issued by his chief press secretary Ismail Omikpidan, condoled family members of the deceased, saying that the killing of the 2 Olalekans was unfortunate. The governor has directed the police authorities to conduct a thorough investigation into the incident, as he assured the family and the public that the matter will not be swept under the carpet. He also called on the people of the state, particularly those who are grieved by the killing of Abidin and Kafayat, to remain calm and not to take law into their hands. The final home journey of Venerable Olujide Adebowale Adepoju of Cashin's Compound, Osun, begins tomorrow with a commendation service at Holy Trinity African Church of Fatedo, while service of some Christian worship followed immediately at the deceased residence number 5, Zone 1, Ilukweju Estate of Fatedo in the evening. According to a list jointly issued by the deceased children, Dr. Ayodeji Adepoju and Mrs. Abosede Adebola,
The final burial of Venerable Olujide Adepoju is scheduled for Friday at Christ Cathedral of the African Church, Isale Ijebu, Osogbo, in the morning, while interment follows immediately at the deceased's residence. Late Venerable Olujide Adebowale Adepoju is survived by wife Mrs. Olubumi Adepoju, Director of Finance and Accounts of OSBC, Children and Grandchildren. Meanwhile, the final funeral rites in memory of former permanent secretary in the state, Chief Olatubosun Omole, commenced tomorrow at his Osogbo residence, number 1, Government Housing Estate, Old Oba Road, Okioniti area, Osogbo. Chief Omole died last May at the age of 78. A commendation service in his honor held on Friday at the All Souls Anglican Church, Okefia, Osogbo. It will be followed by line estate at the deceased's residence before the corpse depart for Ikpetuile for the evening of tribute by the Ikpetuile Development Association, IDA. Christian work takes place later same Friday evening at the Awuru compound, while the funeral and Thanksgiving held on Saturday at the Methodist Church, Nigeria, Ikpetuile. Chief Bosun Omale is survived by his wife, Victoria Adenike, children, grandchildren, as well as brothers and sisters. Now to sports. The Abuja International Marathon boss Zana Ogunmiloyo has said Nigeria has what it takes to dominate athletics at a global level with a well-structured elite athlete development program. The AIM boss, who is in Birmingham, the host city of the ongoing 2022 Commonwealth Games, to support the Team Nigeria contingent, however, commended the sports minister Sunday Dari for prioritizing athletes' welfare, which resulted in the best outings at the competition. According to him, Team Nigeria can dominate the spirits, quarter mile jumps, relays, hurdles, and other events because the Caribbean countries and Americans that dominate those events share similar traits with Southern Nigerians, while East Africans that dominate the middle, long distances, and marathon share similar traits with Northern Nigerians. She said if given the chance and necessary backing with proper funding, Nigerian athletes can dominate the marathon. She expressed the belief that with a properly funded and well-monitored elite athlete development program, Nigeria has what it takes to dominate athletics in the world. She commended Team Nigeria for being in the top 10 on the medal table, saying it is not a mean feat to finish 7th overall out of the more than 70 participating countries. And coming from the foreign scene, furious allies of former President Donald Trump are demanding an explanation for the FBI's raid on his Florida home. The FBI and Department of Justice have yet to comment on the search, which Mr. Trump has disclosed. It is reported linked to an investigation into his handling of classified and sensitive material. It was the first time a former U.S. president's home has ever been searched by law enforcement. Reports suggest the FBI activity is connected to an investigation into whether Mr. Trump, a Republican, removed classified records from the White House and took them to Mar-a-Lago. The search was approved at the highest levels of the Department of Justice. An unnamed U.S. official told CBS News. Republicans have depicted the investigation as politically motivated, with leading figures demanding a briefing from Attorney General Merrick Garland, head of the DOJ. And that ends the evening news on OSBC TV. Join us at 7 for the major reports. Thanks for watching. Good evening.
má ṣe dà dọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà. Ẹ má ṣe dà dọ̀tí sójú afárá, ìdọ̀tí sínú. Ẹ̀jẹ̀ ká ṣàmì lọ́dún èyí a ò ní ìjà o. Àfọwọ́fà ló pọnú ṣẹlẹ̀ oníyàlé. Àwọn tó kàn ló mọ̀ lọ́lá Olúwa ibi òní kan wá. Ìkìlọ̀ rẹ o, everybody ẹ wá gbọ́ òwe. Ìkìlọ̀ rẹ o, everybody ẹ wá gbọ́ òwà. Ṣé ti gbọ́? Ẹ má ṣe dà dọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà. Ẹ má ṣe dà dọ̀tí sójú afárá, ìdọ̀tí sínú rífà. Ẹ má ṣe dà dọ̀tí sílé onílé, ìdọ̀tí sójú títì. Ẹ má ṣe dà dọ̀tí sójú agbára. Ọ̀gbẹ́ni káftó ńlá gbogbo, ìgbọràn ló sàn jẹ́ bọ́lọ́. Ẹ jẹ́ ká jọ ṣe, mo wí ọrùn mi mọ́. Tẹlifíṣàn ké tantan, rédíò ńlá gbogbo. Ẹ jẹ́ ká jọ ṣe, kò ní sómìyalé. Ṣẹ́gbọ́, ẹ má ṣe dà dọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà. Ẹ má ṣe dà dọ̀tí sójú afárá, ìdọ̀tí sínú rífà. Ẹ má ṣe dà dọ̀tí sílé onílé, ìdọ̀tí sójú títì. Ẹ má ṣe dà dọ̀tí sójú agbára. Lọ́tótó ló dára bá ṣe tẹ́ ní wàhálà oṣù sí. Ẹni balẹ̀ nílẹ̀ mọ́ fún ẹ jẹ́ ká kolẹ̀ ká tún kó dọ̀tí wá. Drainage ó ṣe kókó kí wọ́n kó gbẹ̀jì kó tún fẹ̀ gidi gan. Ìjọba wa ẹ dìde, aráàlú gbogbo àká máa wọ̀n. Ìkìlọ̀ rẹ o, everybody ẹ wá gbọ́ òwe. Ìkìlọ̀ rẹ o, everybody ẹ wá gbọ́ òwà. Ṣé ti gbọ́? Ẹ má ṣe dà dọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà. Ẹ má ṣe dà dọ̀tí sójú afárá, ìdọ̀tí sínú rífà. Ẹ má ṣe dà dọ̀tí sílé onílé, ìdọ̀tí sójú títì. Ẹ má ṣe dà dọ̀tí sójú agbára. Ẹ má ṣe dà dọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà. Ẹ má ṣe dà dọ̀tí sójú afárá, ìdọ̀tí sínú rífà. Ẹ má ṣe dà dọ̀tí sílé onílé, ìdọ̀tí sójú títì. Ẹ má ṣe dà dọ̀tí sójú agbára. Ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀, bọ́yẹ ṣe borí ooru. Cleanliness is next to godliness. Keep your environment clean, yeah. Cleanliness is next to godliness. Keep environment clean, yeah. Keep it clean, keep it clean. Keep your environment clean. Keep it clean, keep it clean, keep it clean, keep it tidy. Keep your environment clean. God bless Nigeria. Ẹ kú ìrọ̀lẹ́, a kú iṣẹ́ òní, ìròyìn ìrọ̀lẹ́.
ààrẹ Muhammadu Buhari ti rọ àwọn aṣáájú lórílẹ̀‐èdè yìí láti láfojúsùn kí wọ́n sì nífẹ̀ẹ́ orílẹ̀‐èdè yìí lọ́kàn ju ìmọ̀ tara ẹni nìkan tó wọ̀ wọ́n lẹ́wù lọ tó mú kí ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀‐èdè yìí jáde láyé níbi ogun abẹ́lé tó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà láàrin ọdún 1967 sí 1970. Ààrẹ Buhari wòye ọ̀rọ̀ yìí nígbà tó ń gbàlejò àwọn alága tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ fún ẹgbẹ́ òṣèlú rẹ̀ John Congress for Progressive Change tí wọ́n kàn sí nílẹ̀gbẹ́ ààrẹ l'Àbújá. Ó ní ìfẹ́ tí ẹgbẹ́ náà ní fún ìgbáyégbádùn àwọn orílẹ̀-èdè yìí tó mú kí wọ́n dẹ́gbẹ́ òṣèlú náà sílẹ̀ kò tí ì parun tó sì rọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti túbọ̀ dúró ṣinṣin. Ààrẹ Buhari ní ẹni Ṣàngó bá tojú ẹ̀jà kò ní bá wọn bó ba kò so káwọn èèyàn má ṣe jẹ́ ohun tó ṣokùnfà ogun abẹ́lé ìgbà náà tún wáyé mọ́ àti pé nítorí ìṣọ̀kan orílẹ̀-èdè yìí ni wọ́n ṣe ìdásílẹ̀ ẹgbẹ́ òṣèlú CPC. Àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè yìí ti sọ pé kò sóòótọ́ olóòkan nínú ìròyìn tó gbòde kan pé àjọ náà ti fìdí rẹ̀ múlẹ̀ pé olórí ilé aṣòfin àgbà ilẹ̀ yìí Sẹ́nitọ̀ Ahmed Lawan àti mínísítà tẹ́lẹ̀ rí fọ̀rọ̀ ìpín Niger Delta Honourable Godswill Akpabio ní ojúlówó olùdíje fún ipò ọmọ ilé aṣòfin àgbà àríwá Yobe àti ìwọ̀-oòrùn àríwá Akwa Ibom. Ìwádìí fi hàn pé àjọ elétò ìdìbò ilẹ̀ yìí ti dúró lórí ìpinnu rẹ̀ pé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress kò ní olùdíje fún apá àríwá Yobe nítorí bẹ́gbẹ́ náà ṣe kùnà láti fi orúkọ Bashir Machina tó jáwé olúborí nínú ìdìbò abẹ́lé ẹgbẹ́ náà ṣọwọ́. Ìròyìn fi hàn pé mínísítà tẹ́lẹ̀ rí fọ̀rọ̀ ìpín Niger Delta Godswill Akpabio àti igbákejì àtẹ̀lé ọ̀gá ọlọ́pàá tẹ́lẹ̀ Udom Ekpedom ti gbé ẹ̀sùn kalẹ̀ sọ́dọ̀ alámòójútó ètò ìdìbò lẹ́kùn náà, èyí tí Ekpedom fi sọ pé òun lòún jáwé olúborí nínú ìdìbò abẹ́lé tí àjọ elétò ìdìbò ilẹ̀ yìí mójútó. Ọ̀gbẹ́ni Ekpedom sọ pé òun kópa nínú ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC lẹ́kùn ìwọ̀-oòrùn àríwá Akwa Ibom tó wáyé lọ́jọ́ 27 oṣù karùn-ún ọdún yìí tóun sì jáwé olúborí pẹ̀lú àtẹ àjọ elétò ìdìbò nípa ètò ìdìbò ọdún tó ń bọ̀. Mínísítà tẹ́lẹ̀ rí fọ̀rọ̀ ìpín Niger Delta náà sọ pé òun lòún jáwé olúborí nínú àtúndì ìbò abẹ́lé tó wáyé lẹ́kùn náà pẹ̀lú àṣẹ láti olú iléeṣẹ́ ẹgbẹ́ òṣèlú APC. Ṣùgbọ́n tíròyìn gba orí ẹ̀rọ ayélujára kan pé Machina àti Ekpedom ti fìdí rẹmi nínú ìdìbò náà tó sì fẹ̀sùn kàn pé ẹgbẹ́ òṣèlú APC ti fi orúkọ olórí ilé aṣòfin àgbà ilẹ̀ yìí àti mínísítà tẹ́lẹ̀ rí fọ̀rọ̀ ìpín Niger Delta ṣọwọ́ sí àjọ elétò ìdìbò gẹ́gẹ́ bí olùdíje fún ipò ọmọ ilé aṣòfin àgbà Yobe àti Akwa Ibom. Nínú ọ̀rọ̀ tí ọ̀gá àgbà fẹ́tò ìròyìn àti ìlanilẹ̀ nínú àjọ INEC Festus Okoye fèsìta sọ pé ìròyìn tí ò lẹ́sẹ̀ lẹ̀ ní ọ̀rọ̀ náà tó sì jẹ́ èyí tí wọ́n fẹ́ máa ṣe àwọn ará ìlú lọ́nà. Àwọn ikọ̀ onísùmọ̀mí tí wọ́n kọlu ọkọ̀ ojú irin tó ń lọ láti Àbújá sí Kaduna lọ́jọ́ 28 oṣù kẹta ọdún yìí tó ti yọ̀ǹda èèyàn 7 nínú àwọn tó wà lákàtà àwọn níbi tá a ti rí ẹbí kan ọlọ́mọ 6 àti ìyá kan. Orúkọ àwọn tí wọ́n yọ̀ǹda náà ni Abubakar Idris Garba, ìyàwó rẹ̀ Mariam Abubakar tó fi mọ́ ọmọ rẹ̀ ọkùnrin àgbà ọmọ rẹ̀ Ibrahim Abubakar Garba ẹni tó jẹ́ ọmọ ọdún 10. Àwọn yòókù ni Fatima Abubakar Garba ọmọ ọdún 7, Imran Abubakar Garba ọmọ ọdún 5, Zana Abubakar Garba tóun náà jẹ́ ọmọ ọdún 1. Ọ̀gbẹ́ni Abubakar Idris Garba ló jẹ́ òṣìṣẹ́ àjọ tó mójútó ilé aṣòfin àgbà tó sì jẹ́ ọmọkùnrin gómìnà ológun tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kano àti Benue. Bákan náà làwọn onísùnmọ̀mí náà tún yọ̀ǹda ìyá àgbà ẹni 60 ọdún Hajia Aisha tí wọ́n yọ̀ǹda nítorí ipò tètò ìlera rẹ̀ wà. Bó tilẹ̀ jẹ́ pé Tukur Mamun tó jẹ́ olóòtú ìwé ìròyìn sọ pé Sheikh Ahmad Gumi ti jámi lórí jíjẹ́ agbódegbà láàrin àwọn onísùnmọ̀mí àtijọba, àmọ́ tó fìdí rẹ̀ múlẹ̀ fáwọn oníròyìn ní Kaduna pé àwọn 7 náà rí ìtúsílẹ̀ gbà nítorí ipa tí Gumi kó. Gómìnà Adégbóyèga Oyètọ́lá ti bẹnu àtẹ́ lu bí wọ́n ṣe gbẹ̀mí èèyàn 2 tí wọ́n jẹ́ ẹbí kan náà ní ìjọba ìbílẹ̀ Àríwá Èdè nípínlẹ̀ Ọ̀ṣun nítorí àríyànjiyàn ọ̀rọ̀. Abidin Ọlálékan àti Kafayat ni wọ́n sọ pé ọlọ́pàá kan tẹ̀lé àṣẹ aṣòfin tó sì dẹ́mi àwọn èèyàn légbodò. Àtẹ̀jáde tí akọ̀wé ètò ìròyìn gómìnà Ismail Omipinna fi síta ni gómìnà ti kẹ́dùn pẹ̀lú àwọn ẹbí olóògbé tó ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà bí ètò bani lọ́kàn jẹ́. Ó wá rọ àwọn èèyàn pàtàkì àwọn tó ń bínú lórí bí wọ́n ṣe gbẹ̀mí Abidin àti Kafayat láti mú sùúrù kan má ṣe dájọ́ lọ́wọ́ ara wọn. Bákan náà ni gómìnà fi kún pé gẹ́gẹ́ bí ìròyìn tí wọ́n fi tó ìjọba létí, àwọn ọlọ́pàá kan tó wà nínú aṣọ iṣẹ́ ni wọ́n lọ kọlu Abidin àti Kafayat àti pé kò yẹ kí àwọn ọlọ́pàá náà kí wọ́n wà níbi ìṣẹ̀lẹ̀ yìí nírúfẹ́ àkókò náà. Bẹ́ẹ̀ làwọn èèyàn yìí
ìbá ti má pàdé ikú wọn lẹ́sẹ̀ gbèjì. ètò ìsìnkú venerable olújídé adébọ̀wálé adépọ̀jù tagbolé kẹsìn ìrìn ọ̀ṣun yóò bẹ̀rẹ̀ lọ́la pẹ̀lú ìsìn ìmọrírì ní Holy Trinity African Church of Àtẹ̀dó nígbà tí ìsìn onígbàgbọ́ yóò tẹ̀lé ní ilé olóògbé tó wà ní number 5 zone 1 ìlú péjú estate of Àtẹ̀dó lọ́wọ́ ìrọ̀lẹ́ gẹ́gẹ́ bá tẹ̀ jáde táwọn ọmọ olóògbé dókítà ayọ̀dèjì adépọ̀jù àti arábìnrin abọ́sẹ̀dé adébọ́lá dìjọ fọwọ́ sí ṣàlàyé pé àṣekágbá ètò ìsìnkú venerable olújídé adépọ̀jù yóò wáyé lọ́jọ́ ẹtì ní Christ Cathedral of the African Church ìsàlẹ̀ ìjẹ̀bú òṣogbo láàárọ̀ nígbà tí fífi irú fún irú fífi erùpẹ̀ fún erùpẹ̀ yóò sì tẹ̀lé ní ilé olóògbé venerable olújídé adébọ̀wálé adépọ̀jù fi aya arábìnrin olómi adépọ̀jù tó jẹ́ adarí fétò ìṣúná iléeṣẹ́ OSBC ọmọ àtàwọn ọmọ sílẹ̀ sáyé lọ. bákan náà láyé ètò ìsìnkú olóyè ọlátúnbọ̀sún ọmọlé ẹni tó fìgbà kan rí jẹ́ akọ̀wé àgbà nípínlẹ̀ ọ̀ṣun yóò gbéra sọ lọ́la nílẹ̀gbẹ́ rẹ̀ tó wà ní ojúlé kìíní government housing estate ojú ọ̀nà ọba àtijọ́ òkè onítì lọ́ṣogbo lóṣù karùn-ún ọdún yìí lólóyè ọmọlé jẹ́ ìpè ẹlẹ́dàá ní ẹni ọdún méjìdínlọ́gọ́rin ètò ìmọrírì olóògbé yóò wáyé lọ́tùnla ní All Souls Anglican Church òkè fíà nílùú òṣogbo lẹ́yìn èyí ni títẹ́ ní ìtẹ́yẹ yóò wáyé ní ilé olóògbé kí wọ́n tó wá gbé òkú rẹ̀ lọ sí ìlú abínibí rẹ̀ tó wà ní ìpẹ̀tù ilé fún ìsìn mọrírì tí ẹgbẹ́ ìdàgbàsókè ìlú ìpẹ̀tù ilé ṣe láti fi mọrírì ẹni wọn tó lọ. ètò ìsìn rẹ̀ onígbàgbọ́ yóò wáyé ní ìrọ̀lẹ́ ọjọ́ yìí kan náà lágbo ilé àwòrò tètò ìsìnkú yóò sì wáyé lọ́jọ́ àbámẹ́ta nílé ìjọsìn Methodist tó wà nílùú ìpẹ̀tù ilé. lára àwọn tó gbẹ̀yìn olóyè bọ̀sùn ọmọlé ní aya arábìnrin Victoria adéníkè ọmọlé ọmọ àtọ̀wọ̀n àwọn ọmọ àwọn àbúrò lọ́kùnrin àti obìnrin. Susanna Ogunmiloyo tó jẹ́ eléré ìdárayá ẹlẹ́mìí ẹ̀sìn tó fi Àbújá ṣe ibùjókòó tó pé orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo àmúyẹ láti máa dábìí ẹdùn rẹ̀ bí òwe lágbàáyé nínú eré ìdárayá tí àmójútó tó péye bá wà. eléré ẹlẹ́mìí ẹ̀sìn náà tó wà ní Birmingham tó gbàlejò ìdíje Commonwealth tó wáyé ọ̀hún ṣàtìlẹ́yìn fún ipa orílẹ̀-èdè Nàìjíríà ó sì gbóṣùbà fún mínísítà fọ́rọ̀ eré ìdárayá ọ̀gbẹ́ni Sunday Dare fún bó ṣe mọ́rọ̀ eré ìdárayá lọ́kùnkúndùn àti ìlera àwọn eléré ìdárayá èyí tó mú káwọn orílẹ̀-èdè Nàìjíríà ò fakọ̀yọ níbi ìdíje náà. gẹ́gẹ́ bó ṣe sọ ikọ̀ eléré ìdárayá orílẹ̀-èdè yìí lè tayọ nínú gbogbo àwọn ìdíje tí ó wáyé ní Birmingham bíi ìfò-fífò eré sísá àtàwọn ìdíje míì táàmójútó tó péye bá wà pé yíyàwó tó lóko sọ́tọ̀ fún ìdàgbàsókè eré ìdárayá àti ìgbáradì àwọn èèyàn yìí. ó gbóṣùbà fún ikọ̀ eléré ìdárayá ilẹ̀ yìí fún bí wọ́n ṣe wà ní ipò kẹwàá nínú àwọn orílẹ̀-èdè tó gbàmì ẹ̀yẹ àmọ́ tó ní wọ́n sì tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ. nílẹ̀ òkèèrè àwọn alátìlẹyìn ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ti fàbínú yọ tí wọ́n sì ń béèrè fàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ohun tó mú kí ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ ilẹ̀ Amẹ́ríkà tí ń torí tó fi lọ́gbọ́n ilé Trump tó wà ní Mar-a-Lago ní Florida yẹ̀wò yẹbẹyẹbẹ. iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ àti ẹ̀ka ètò ìdájọ́ nílẹ̀ náà kò tí ì ṣàlàyé ìgbésẹ̀ wọn yìí lórí ẹ̀sùn tí Trump fi kàn wọ́n. ìgbà àkọ́kọ́ rèé tí àjọ tó jẹ́ ti ètò ààbò yóò lọ́gbọ́n ilé ààrẹ tẹ́lẹ̀ rí náà wò. ààrẹ gbọ́ pé ìgbésẹ̀ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ náà ló ní nǹkan ṣe pẹ̀lú ìwádìí tí wọ́n ṣe lórí ọ̀gbẹ́ni Trump pé ó yọ àwọn àkọsílẹ̀ kan kúrò ní ilé ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà tó sì kó lọ sí Mar-a-Lago. ẹ̀ka ètò ìdájọ́ ni wọ́n ló fọwọ́ sí ìgbésẹ̀ náà. ẹgbẹ́ òṣèlú Republic wá fẹ̀sùn kàn pé ọ̀rọ̀ náà lọ́wọ́ kan òṣèlú nínú. kọ́lẹ́jùbà ẹ̀rọ lórí ìròyìn ìrọ̀lẹ́ fún ti àkókò yìí ẹjá fìpàdé sáago 8:30 alẹ́ nígbà tí a máa mú àkójọpọ̀ ìròyìn wá fún yín ẹ kú jù lọ́nà.